Mo kí wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ikú akúbójú ọjọ́ ṣeré, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò mi, mo yín olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. She swear about my head like this. People they talk say I resemble you. God forbid, no. So I did not resemble you. Yes. Okay, if I did not resemble you, who do you think that I resemble? Peter Obi. God forbid. God no go hear your prayer. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ mí láti kékeré ni a máa pè é, látìgbà tí a ti wà ní kékeré fa bẹ́ẹ̀ náà ló ṣe rí. Kékeré tá ń sọ náà ni wípé àwa náà sá ti dàgbà báyìí náà ń sìn kékeré wáyá láti bí 8 years ago tẹ̀tí máa ń bá wa ká lọ. Ẹ máa mọ̀ wípé gbogbo ibi tí èmi bá dúró sí, gbogbo nǹkan tí ẹlẹ́dàá tó rán èmi wá ṣe ni wípé ibi ìjọmọ ènìyàn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ìjọmọ ènìyàn. Nǹkan tí mò ń ṣe kí n tó dé ọ̀rọ̀ Yorùbá Nation lórí ìjọmọ ènìyàn. Lórí Yorùbá Nation wá pín sí ìjọmọ ènìyàn tó pọ̀ ní oríṣiríṣi. Òun wá jẹ́ ìka tó pọ̀ tó bí nǹkan tó pọ̀ gan ni. Nínú ìjọmọ èèyàn ti Yorùbá Nation, o lè lọ sí èdè, àṣà, báwo ni ò ṣe ní bàjẹ́, báwo la ṣe lè gbé lárugẹ, báwo ló jẹ́ o lè lọ sí inú ètò jẹ́ pé no, ẹ má bà ìṣẹ̀ṣe wa jẹ́, ara ìjọmọ èèyàn náà ni. Torí àwọn kan náà kọ́kọ́ bẹ̀rẹ̀ tó fi ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan náà pinlẹ̀ wípé kíní kó máa jẹ́ ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Eléyìí ewúro ni, òyìnbó kọ́ ló wá fún wa ní orúkọ ẹ̀, ara nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe wa nìyẹn. Ara wípé àwa náà ní education kó tó di wípé àwọn òyìnbó gbé ẹ̀sìn dé, tí àwọn kan ń rò wípé ọpẹ́lọpẹ́ ẹ̀sìn tán gbé dé wípé òun ló fún wa ní education. Òyìnbó náà sọ bẹ́ẹ̀, màá gbé fídíò yẹn wá. But education tán wá fún wa náà, kí làbọ̀ lú òyìnbó? So I saw this viral clip, which was a GB News recording, and the in-house commentator on the show was basically saying that colonization had benefits. Benefits. Watch the clip. We now have a generation that believes everything we did by colonizing. Yes, it is true. They think everything about colonization was wrong. It wasn't. There were some terrible things and there were some good things to come out of it. And that is about properly acknowledging your past. Education. Yes, completely. Sanitation. Transportation. Yeah. There was so much that we brought to communities. But you see, you're typical of what we're talking about. No, I'm saying that colonisation, the empire was wrong. It was wrong, full stop. That's, the things that Britain might have done. But that's very much through your modern sensibilities, you might say that, because we wouldn't now routinely go into other countries. It was a profoundly racist set of basically invasions of other people, where we subjugated people to our rule and sort of made them work for us. It was completely made their countries work. But imagine yourself in the shoes of a 13-year-old boy hearing you say that. Yeah. Right. Yeah. What do they then? How do they then carry that through life? Well, in terms of who I am as a Brit. But it's not about. We had racist ancestors. Say it, but Bev. But I'm saying that we hear much more of that than we do about the benefits of that period of time. Well, because I don't think there were benefits. I think that we have to be completely... Of course there were. So benefits to us? I don't think there were. There were benefits to us. Those countries did not... Jonathan, those countries... It absolutely does. Those countries did not have money. They did not have the creativity. They did not have people in positions of power of course they had creativity in those countries. They just didn't live like Britain did. It doesn't make it worse. It just makes it different. So it's okay to live without education, and it's okay to live without a transportation system, is it? They did have education. It just wasn't our education system. They had language. It wasn't our language. This cultural medicine we brought to precisely what we have. Yes. I don't know. Look, I don't know why. Colonization was not a civilizing mission. It was an enterprise in exploitation and domination, and that's the fact. While colonizers often claim that they brought education, transport, and governance, all of that to Africa. But this argument dangerously whitewashes the violent and dehumanizing realities
of imperial rule. Colonization was built on violence and theft. They just came to pillage and plunder. All the infrastructure they claimed to set up were just there to serve the purpose of the colonizers. So from the rail to the waterways to the road network, it all led to one thing: the ports, where they took out all the stuff they pillaged from Africa. Colonial education was cultural erasure, religious erasure. That's what colonial education did to us. For some people to come out there and say, oh, the colonizers brought education. We had our systems before the colonizers came. And no amount of infrastructure justifies the human cost. Millions of people died under colonial rule across the world. Millions. So you don't applaud a thief for renovating your home after burning down your village. These so-called benefits of colonization, they came at the expense of our sovereignty, dignity, culture, and countless lives. So take this as colonization 101. And especially for those of us who still claim that, colonial rule did a lot for us. No, it did not. It pulled us back. And we're still playing catch up. You need to understand that. Ṣáwọn náà fún China ní education ni? Ṣáwọn náà fún Italy ní education ni? Ṣáwọn náà fún Germany ní education ni? Ṣáwọn náà fún France ní education ni? Ṣé tó bá jẹ́ wípé àwa náà wà, orí wa ò lè kú pátápátá àdí bá ṣe wà yìí dínú ọdún tá wà látìgbà tán ti kó wa lẹ́rú. Àwọn náà ò sí ní ipò tán wà nígbà tí bóyá ọwọ́ wà lórí kúnṣẹ̀ tàbí ikún wà lórí kinní kan tán máa ń sọ. Ní 100 years ago, 200 years ago, 500 years ago, àwọn tó wá kó wa lẹ́rú bó ṣe wà yìí náà kọ́ làwọn náà wà. Àwọn tó wá sọ wípé àwọn wá fún wa ní education, wípé ẹ̀sìn ló wá fún wa ní education. Táwọn èèyàn kan náà bá wá dìde, máa sọ wípé no, ẹ dá padà. Education tẹ wá fún wa, ẹ fi wá bà ti ọ̀tá wa jẹ́ ni. Education tẹ wá fún wa, ẹ wá gba gold lọ́wọ́ wa, tẹ fi fún wa ní pàǹdà ni. Àwọn ìran wa ní education kó tó di wípé ó dé. Torí kí ló ń pè ní education gangan? Ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, kí ló ń pè ní education? Ní ìgbà tí wọ́n dé, kò ń ṣe wípé wọ́n sọ wípé ìṣe ló ń la inú àwọn ancestors wa, àwọn ìran wa tó ń yọ ọmọ lẹ́nu wọn sílẹ̀. No. Ká tó ní ọmọ láti jẹun, èèyàn ló ń gbé mì báyìí tó fi ń ṣe oúnjẹ. Kó tó di wípé wọ́n dé, àti ní system, àti ní báwo náà ṣe ń kọ́lé, design tá fi ń kọ́ ilé, design tó ti ṣe kalẹ̀ báyìí. Every black person living should go to Ghana and see them slave castles so you can see what they did to us. You got to see what they did to us. You got to see how they built these dungeons underground and they put these churches on top and they dug holes in the ground to pump the music of what they call their Christianity into the holes while, man, they did, let me explain something to y'all. They walk them as far as they can first to make them lose. Told you colonization was about helping Africa, about bringing civilization, education, and development. But here's the truth. Colonization was the greatest robbery in human history. European powers didn't come to Africa to teach or uplift. They came to steal. They looted trillions, not millions, trillions in gold, diamonds, rubber, oil, art, and human lives. The gold that built the palaces of London and Paris? Stolen. The priceless art that fills museums across Europe? Stolen. Even today, thousands of African artifacts are locked behind glass in foreign countries, with no plans to return them. The forced labor of millions fueled industrial revolutions that never benefited the lands they tore apart. And the countries they stripped bare were left with poverty, conflict, and fake borders that still cause wars today. Meanwhile, the thieves wrote the textbooks and told you colonization was necessary. They called it discovery. They called it exploration. But the truth is simple. It was theft. Organized, brutal,
and global. And guess what? They've never given back what they stole. They just renamed it history and hoped you wouldn't ask questions. But now you know. Follow if you're ready to unlearn the lies. They told you colonization was about help. Ó wà tán fi ń kọ́ ilé. Ó ní irú aṣọ tá à ń wọ̀. Àti ó ti ń ṣe ìlẹ̀kẹ̀. Kí ló ń jẹ́ education now? Kí ni ó ń sọ wípé tí èèyàn kan bá lànà igba èèyàn ló máa wọnú ẹ̀. Àwọn ènìyàn tí ń lànà tí ń dá oko náà kóyìnbó kan tó dé náà. Kò ṣe wípé abẹ́ ilẹ̀ là ń gbé ká tó ní bóyá àwọn náà wá fà wá lọ́wọ́ sókè. Ọ̀rọ̀ pọ̀ nínú yẹn. Ara ìjọmọ ènìyàn téèyàn tá ń jà fún tá dúró lé lórí òun nìyẹn. Láti lè jẹ́ pé kí a mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ọ̀rọ̀ wípé ìjà ìsìn kan leléyìí. 2000 years ago, ká wá sọ 200 years ago. Àwọn èèyàn ò tí ì rí bó ṣe rí yìí náà. Àwọn èèyàn, especially àwọn kan ò tí ì mọ ayé tó ń lò, ayé ibi tó wà nìkan. Òun nìkan ló mọ̀. Wọ́n dẹ̀ ń ṣe ìgbésí ayé wọn. Wọ́n dẹ̀ ń ṣe ìjọmọ ènìyàn wọn bẹ̀. Àwọn kan ló wá dé. Tó bá jẹ́ wípé kò sí nǹkan tó wúlò fún wọn láyé àtọ̀run, ọ̀ ní kó wọn lẹ́rù. Did you know African children were whipped just for praying in their own language? In 1491, the Kingdom of Congo, in what is now northern Angola, welcomed Portuguese missionaries. At first, it seemed peaceful, but behind the crosses were chains. The goal wasn't just to convert, it was to erase. By the early 1500s, the Portuguese had moved deeper into Angola, bringing not just Bibles, but brutal force. They told entire villages that their gods were evil, that ancestral worship was witchcraft, and that salvation only came in one language, Portuguese. Those who refused to convert were beaten, isolated, or enslaved. Children were taken to Christian schools, but these weren't classrooms. They were brainwashing centers. Kids caught speaking Kikongo or Mbondo were flogged. Some had their mouths washed out with salt water or soap, and if they dared pray in their native tongue, public beatings. African names were banned. People had to take on European Christian names. Quina became Joa, Nzinga became Maria. And over time, many forgot their real names altogether. Traditional healers, once respected in the village, were now haunted, called sorcerers, tortured, burned. They destroyed shrines, desecrated sacred forests, cut down spiritual trees, but the resistance never stopped. Secret ceremonies continued in caves and forests. Families whispered prayers in the old language, hidden from the priests. Some blended Christianity with African spirituality, turning resistance into survival. By the 1700s, the Portuguese had set up full mission settlements in Angola, pushing deeper into the interior. Conversion was now tied to slavery. Become Christian or be sold. Even slaves brought to Brazil were forced to convert. On the outside they sang Christian hymns, but inside, they remembered their orishas, their ancestors, their roots. This wasn't just about religion, it was spiritual genocide, a slow erasure of African memory, language, and identity. But what they didn't know is that the spirit never truly dies. Today, Angola is still home to ancient spiritual practices, still alive, still fighting, and we are telling the stories they tried to bury. Follow and ní sọ pé àwọn fẹ́ gàba lórí wọn. Ní wá sọ pé àwọn fẹ́ fún wọn ní freedom. Ní wá sọ wípé oyè ọdún báyìí lẹ máa fi sìn wá. Now, káwọn ènìyàn lèmi dúró fún o. Ìjọmọ ènìyàn ò ní mo dúró fún. Ẹ wo bàbá yìí, ẹ wo man yìí, ẹ wo brother yìí. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ti gbọ́, máa ti rí wípé ìyàwó ẹ̀ ṣó pa ni, ṣó sin ni, ọmọ mẹ́ta ṣó bí, tó bí, ṣó jẹ́ ni, ṣó sì wà láyé ni, ṣé kò sí láyé. Ọ̀nà dà tí a ní máa pè mọ́ bọ́ síta. Ọ̀nà dà tí a ní máa sọ wípé nǹkan tí ẹ̀sìn tó ṣe ní ilẹ̀ kóòtù òjíire ní Nàìjíríà ní Áfíríkà lápapọ̀ ìkà ní 80% tó ṣe. Mi sọ wípé kò ṣe nǹkan fún ẹni tó bá ṣe nǹkan fún o. Ṣó ti yé yín sìn? Èmi ò lẹ́sìn, mi dẹ̀ lẹ́sìn tí mo fẹ́ introduce èèyàn sí, mi dẹ̀ lẹ́sìn tí mo fẹ́ wàásù fún yín. But mi ò sọ wípé because ní ìlú òyìnbó tó wà, you are free to do whatever religion you choose. So far tó bá ti make you happy,
ibi tí mi náà dúró lé lórí nìyẹn. Bọ̀ àwọn èèyàn kan, mind you, ẹ má gbàgbé àwọn èèyàn kan ló dìde fún ọ̀rọ̀ ẹ̀sìn náà nílùú òyìnbó tó fi rí bẹ́ẹ̀. Torí nínú oko ẹrú tá a wà yìí ní Áfíríkà òun làwọn òyìnbó náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn obìnrin dẹ̀ kó 90% àwọn tó ń ja ìjà yìí tó fi di wípé everybody fi ní freedom yìí. Now kí lèmi àti ẹ wá ń ṣe o? Kí là ń ṣe? Tá bá sọ tó máa ṣe pé ṣé nǹkan tó kàn nìyẹn, sọ̀rọ̀ Yorùbá nation nìyẹn, ṣé yẹn wájú ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ìtúsílẹ̀ ni. Ọ̀rọ̀ wípé ká ní ìtúsílẹ̀ ni. Ọ̀rọ̀ ara ìrìn àjò yẹn náà ló ṣì wà. Because ẹni tí ò bá ní ìtúsílẹ̀ kò lè gbọ́ nǹkan tẹ́ ń sọ, nǹkan míì lẹ́yìn sọ nǹkan míì ni, a ní ìdí mọ́ nìyàn. Bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn èèyàn ti ń dìde. Now, ẹ jẹ́ kí mi wá dánu dúró báyìí. Kí n gbé. Gbogbo àwa tá a lọ sílé ìwé tá a kàwé díẹ̀. Wọ́n máa ń sọ wípé action speaks louder than voice. Lóòótọ́ èmi lè mọ̀ sọ wípé Jésù yìí àti gbogbo àwọn sítórì inú Bíbélì mo lè mọ̀ gbàgbọ́. Ṣùgbọ́n ìwà mi ó ń fi hàn wípé mò ń jà fún ẹ̀tọ́ àwọn tí wọ́n ti fi orúkọ Jésù kó sínú ìgbèkùn tán ti fi bayé wọn jẹ́. Àwọn pásítọ̀ yín tó ń sọ fún yín káàkiri ní church fún ẹ̀yin tẹ́ ṣì wà ń bẹ̀ tẹ́ rò wípé wọ́n fẹ́ràn yín. Wọ́n ń sọ fún yín wípé antichrist ni mí. Wọ́n ń fi ẹnu wọn support wípé Jésù wà, ṣùgbọ́n ìwà wọn ó ń ṣò wípé àwọn ò fẹ́ràn Jésù, pé olórí ibu ni Jésù. Ẹ lọ mọ yẹ̀wò, ẹ lọ mọ ṣàbí ẹ̀wà. Wípé ó ti tó bíi ọ̀sẹ̀ méjì lọ sí bíi mẹ́ta báyìí tí a ti ń fi péèjì wa pariwo wípé Olúalọ́, ibo ni Ìyábọ̀ Yẹmisí Òbé wà? Tí àwọn ẹbí ẹ̀ náà dẹ̀ tún ti jáde, a ti gbọ́ ẹkún lẹ́nu ìyá ẹ̀, ẹni tó jẹ́ bíi bàbá fún tó jẹ́ àgbàlagbà, àwọn náà ti ń jáde báyìí tí wọ́n ń sọ wípé àwọn ń kàn sí ẹ. Ọ̀nkúlẹ̀ náà kan wọ́n tún kàn sí ẹ, wọn gbogbo chaati yín mo rí, o ò dá wọn lóhùn. Titolú alọ́ọ̀tọ̀, ǹjọ́ wá túmọ̀ sí wípé bí àjọ CAC ṣe tó ní gbogbo àgbáyé, ní foundation tí àwọn bàbá tó ti lọ tí wọ́n fi lélẹ̀, Ọlọ́run 1930 náà ń kọ́. Ǹjọ́ wá túmọ̀ sí wípé foundation yìí kàn ń rí sí miracle lásán, ṣùgbọ́n kò rí sí morals and standard of the society. Ṣé n tó fà á nìyí tó yẹ pé àárí àjọ CAC tí a lè gbé dìde nínú gbogbo allegations wípé ìwọ Olúalọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí a gbọ́dọ̀ rí ẹ kó o ṣe program kankan bì kankan. Ó dẹ̀ hàn gbangba pé bàbá tí ó sọ fọ́mọ pé kọ́mọ ó mọ̀ mu sìgá torí wípé sìgá mímu máa ń dẹ̀mí èèyàn légbodò, òun náà ò ní súnmọ́ bí èéfín. Ṣé ká wá máa sọ pé gbogbo ẹ̀yin bàbá ẹ̀sìn Ọládélé, Ezekiah ńkò àti gbogbo àwọn bàbá tó wà ní àjọ CAC lénìí, ṣé ká máa sọ wípé ìta bá lọ́wọ́ ọmọ yín Olúalọ́ náà l'Olúalọ́ bá lọ́wọ́ yín ló jẹ́ kó lè ní ìgboyà láti máa ṣe gbogbo ohun tó ń ṣe bí? Ọ̀rọ̀ ẹ̀ bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwa tó ṣe wípé a gba CAC kọjá. A mọ bí CAC ṣe rí in the early 80s. Ó wá gbani lójú tí ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé ń tẹ́ ẹ pè ní CAC, ń tẹ́ ẹ pè ní ara Olúwa, ó kún fún ẹ̀gbin àti ìdọ̀tí àti àwọn ìbaniláyé jẹ́ tí ó tó máa ń panilẹ́kún lọ́pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá gbọ́. Ẹ wá gbọ́ o, bá a bá fa gbùrù ó fàgbó, àkàn mọ́ fi social media sọ síta lásán. Gbogbo èyí tá a máa fi òfin gbé nínú yín, ẹgbẹ́ wà rojọ́
Awíkoko kan mọ́ sọ̀rọ̀ lásán mọ́ bíi ti tẹ́lẹ̀. Kọ́lọ̀ mọ́ gbẹ̀mí mi. As far as I'm on this planet Earth, the fight for religious and civil victimizations will be what my living will be about. Mo tó ti gbà wọn kéèsì kọ̀ọ̀kan ní ìtí mo jí ṣùgbọ́n ó di ọ̀la sọ́túnla Ọlọ́run dẹ̀ ti bá wa gbé legal team tó dá dìde. Àmọ́ jàjà yẹn lọ́tún àmọ́ jà ló sì àwọn èèyàn á máa bọ́. Ìwọ Olúwa ló wá gbọ́ o. Tó bá mọ ohun tó pín ẹ, tó bá mọ ohun tí ó ṣe ọ́ láǹfààní, tó bá lẹ́ni tó lè bẹ sọ̀rọ̀ níbi tó o ti ń gbọ́, ìbá dùn mọ́ mi pé kó o gbọ́ àlàyé tí mo fẹ́ ṣe. Kó o lo gbogbo agbára Ọlọ́run tó o fi ń gbàdúrà fáwọn èèyàn tán fi ń commit owó fún ẹ. Lẹ́yìn pé ní covenant partner or whatever. Ní kí Ọlọ́run yẹn fi ọ̀rọ̀ owó àti ọrọ̀ ayé lẹ̀ báyìí pé kó jọ̀ọ́ kó ràn ẹ́ lọ́wọ́ bó ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí. Torí wípé nílé àti lóko a mọ̀ gbé ẹ̀sùn yìí dìde against ẹ torí wípé o fẹ́ o kọ̀ wàá provide ibi tí Ìyábọ̀ wà pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kì í dẹ́ pé wàá provide wọn lásán. They must be hale and healthy, both health and mental wise. Kò yẹ gbogbo ẹ̀yin tí ẹ wọ́n ń sọ̀pọ́ọ̀tì àwọn bàbá ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pawọ́pọ̀ pẹ̀lú wọn pé antichrist ni mí ẹ gbé yẹ̀ wò. Ẹ wọ bàtà ìyá Ìyábọ̀ sẹ́sẹ̀ kẹ́ ẹ mọ bó ṣe rí. Ẹ wọ bàtà ọ̀nkúlẹ̀ tó jẹ́ bàbá fún un tí wọ́n ti dàgbà báyìí tó yẹ kán mọ jẹ wọn mọ́. Ẹ wọ bàtà wọn níṣẹ́jú kan kẹ́ ẹ mọ bó ṣe rí. Kẹ́ ẹ wá wò bóyá inú Kristi yẹn lẹ ṣì wà tàbí inú ìkà inú ẹ̀gbin inú ìbániláyé jẹ́. Ní tó ti fi hàn gbangba báyìí pé tó bá jẹ́ pé ẹni tí ò lówó lọ́wọ́ ní CAC ló wùwà bàjẹ́ immediately làwọn àgbà ẹ̀ máa ń dìde náà máa láwọn kọ lẹ́tà suspension. Kí wá lolúwa ló ń gbé fún yín tó fẹ́ gba ìjọba Ọlọ́run tẹ́ ń preach lọ́wọ́ yín tẹ́ ẹ lè sọ̀rọ̀. Bàbá ẹyẹ bí ọ̀kín wọ́n lẹ́yìn náà wà lára àwọn àgbà tó Olúwa ló ń sá sábẹ́ ẹ̀. Advice wo lẹ̀ ń fún Olúwa lọ ṣé lórí ìjẹkújẹ yìí náà ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lájọ CAC tẹ́ rí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Kí ni nǹkan tẹ́ ẹ tún nílò láti gbọ́ láti lè sá àsálà fún ẹ̀mí yín nígbà tẹ́ ti rí wípé àwọn tí ò lówó lọ́wọ́ ní CAC nìkan ni suspension àti kábáyànwí ló bá wí ṣùgbọ́n ẹni tó bá ti lówó lọ́wọ́ go on sound ni. Ǹjẹ́ ẹ tún nílò prophet kankan láti sọ fún yín pé kẹ́ ẹ sá àsálà fẹ́mi yín torí wípé tẹ́ ẹ bá wà victimized through ẹni tí tó ń kó owó sí wọn lẹ́nu. Ṣé ẹ ti rí wípé ẹ lè rí justice? Awíkoko kan tún ní pé kóun bẹ́ràn wí kó bẹ́ràn wí nínú fọ́nrán yìí ni kó dẹ̀ tún fi ṣàlàyé fún CAC àti Olúwa lọ wípé ìjà yìí ò tí ì bẹ̀rẹ̀ a ṣẹ̀ṣẹ̀ ń múra lọ́wọ́ ni màrìwò lẹ́rí ẹ̀ tí ì rọpẹ̀. Àyàfi tí ò bá sí Elédùmarè mọ́ lókè ló yá kù. Àyàfi kẹ́ ẹ lọ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe lè ṣe wípé káwíkoko sùn kó mọ́ jì mọ́ tọ́lọ́run bá ti fún yín ṣe. Ṣùgbọ́n níwọ̀n bàgbà tí n bá ń jí tí mo gbá pátápá ṣe gbé tí mo gbẹ́sẹ̀ tẹ́sẹ̀ ṣe gbé tí mo la ẹnu tí òun jáde tí ọ̀rọ̀ jáde. Àwọn tẹ́ ẹ ti gbé àánú yìí torí ìkòkò nìyí àwọn tẹ́ ẹ ti gbé àánú yìí a mọ̀ gbálẹ̀ torí wípé inú Bíbélì yìnyẹn náà ló sọ ní Isaiah 49 from verse 24. Can the lawful captives be set free? Ó ní yes. Ipe gbogbo ẹ̀yin ìkókó inú CAC yìí tẹ́ ẹ sọ̀rọ̀ ayé di kànáńjọ́gbọ́n. Ọ̀rọ̀ yẹn ń sọ wípé òun ó mọ̀ fún yín ní ẹran ara yín jẹ. Òun ó sì mọ̀ fún yín ní ẹ̀jẹ̀ ara yín mu gẹ́gẹ́ bí ọtí wáìnì dídùn. Ẹ mọ̀ fún ẹ mọ̀ níṣó. Àyàfi o tí ò bá sí Elédùmarè mọ́ lókè ló yá kù.
àdàbí tó bá jẹ́ pé mo dìde láti bàyàn kankan lórúkọ jẹ́ tí ì ṣe wípé fún ìtúsílẹ̀ àwọn tẹ́ ẹ ti sọ sínú ìgbèkùn ayérayé ni ẹ mọ̀ wá fún ẹ mọ̀ níṣó mo tún ní kí n fi eléyìí ṣe ìlọ́nà orúkọ tèmi ò yí padà Rótìmí Daniel sí náà ni akẹ́kàkà wí koko lójú ọlọ́rọ̀ tí baba alákùbà bọ́ lọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe. níbi tí ọ̀rọ̀ ìdè dúró báyìí ó ti sú èmi láti gbèjà Olúalọ pásítọ̀ Olúalọ ẹ sọ fún òun fúnra rẹ̀ ẹ sọ fún prọfẹ̀tì Olúalọ fúnra rẹ̀ ẹni kó jáde yes eléyìí dìde ó fẹ́ sùn kàn tọ́hún dìde ó fẹ́ sùn kàn àwọn fúnra ara wa tá à ń gbèjà ẹ̀ gógó ó dẹ̀ sọ gbogbo wa ní wèrè kí ló dé ẹni kí pásítọ̀ Olúalọ fúnra rẹ̀ kó jáde yes ibo ni ìyàwó ẹ̀ wà àmọ́ ìyàwó Táíwò Òjó tó bá ṣe mínísírì àmọ́ pé ìyàwó ẹ̀ wà pẹ̀lú ẹ̀ àmọ́ ìyàwó Ẹ̀sìkáyà àmọ́ ìyàwó kí ló ń pè bàbá AK-47 òun ṣe mínísírì lẹ́gbẹ̀ẹ́ kan bàbá AK-47 ṣe mínísírì lẹ́gbẹ̀ẹ́ kan gbogbo ayé dẹ̀ dìde wọ́n dẹ̀ sọ tẹ́lẹ̀ bàbá Olúwalékan ó dẹ̀ dákẹ́ kò dẹ̀ sọ kọ̀kọ̀ fẹ́fẹ́ sọ ogun adìwèrè ni so níyàwó àbí kò níyàwó period is something he can come out and declare kó ṣe fídíò kó gbéyàwó ẹsẹ̀ gbẹ náà ṣé gbogbo alẹ́ can we all be fools Rótìmí Awíkókó ìyẹn jáde overlegation allegedly Olúalọ dákẹ́ why and this other woman náà jáde and to whom it may concern gbogbo ó jáde ó sọ̀rọ̀ ìyá ẹ̀ sọ̀rọ̀ Olúalọ dákẹ́ why we are all not we can't be fool together ẹ sọ fún Olúalọ ẹ sọ fún pastor àbí prophet ẹni kó jáde I defended him on and on and on. I'm not defending him again. Kò sẹ́ni tó rán mi iṣẹ́, but I'm not defending him again. Tell him, kó bọ́ síta, kó ṣe fídíò, who is his wife? Láti jọ́ tí mo ti mọ̀ kó ṣe mínísírì mi ìdíyàwó ẹ̀ rí. Adẹ́gbẹ̀lá ló dẹ̀ wá, Adẹ́gbẹ̀lẹ́ ó dẹ̀ fẹ́ máa jò tán. Kí ló dé náà? Lóòótọ́ ni Bíbélì wípé ká wádìí ohun gbogbo dájúdájú ká fi ní ètò tí ṣe òtítọ́ múlẹ̀. Epaphras, òun àti ìyàwó ẹ̀ báyìí ní lórí ọ̀tà. Táíwò Òjó, òun àti ìyàwó ẹ̀ báyìí ní lórí ọ̀tà. General evangelist bàbá Ẹ̀sìkáyà òun àti ìyàwó ẹ̀ ní lórí ọ̀tà bàbá àṣẹ òní tómi wò òun àti ìyàwó ẹ̀ ní lórí ọ̀tà bàbá àdúrà AK-47 òun àti ìyàwó ẹ̀ ní lórí ọ̀tà bàbá Adébóyè tó jẹ́ bàbá àgbàlagbà yẹn òun àti ìyàwó ẹ̀ ní lórí ọ̀tà Dr. Olúkọ̀yà fẹ́mẹ́fẹ́ òun àti ìyàwó ẹ̀ ní lórí ọ̀tà bàbá Kúmúyì before the wife die and before he got married to another person òun àti ìyàwó ẹ̀ ní now Bishop Oyedepo the same thing who is pastor or whatever you call him prophet Olúalọ who is his wife he has never shown it before since I knew him to be in ministry. When I first go, you muted. Why? We don't need your muting. We don't need your silence. Come out and tell the whole world that this is your wife. Do a video with your wife. Sit down with her. Talk to her. And I'm coming out to defend you people. And you can't defend Rótìmí Awíkókó lójú I don't blame him, but he doesn't have anything to do. I don't have anything to do with him. Who call me? But in a Rótìmí jẹ̀bi, bó bá jẹ̀bi, yes. O ta àwọn ọ̀tọ̀rọ̀ kékèké mi. Kì í ṣe pé mo gbè lẹ́yìn Rótìmí. Mi ò gbè lẹ́yìn Rótìmí. Láì ti tiẹ̀ nìyẹn tó mọ̀ ṣe nìyẹn. Bẹ̀tẹ̀ bá wo tí Rótìmí sọ, ó fẹ́ máa jọra wọn náà. Káwá kọ́ àmà ní defendant of you, the so-called phone, kọ́ jẹ̀bi ní kọ́. I'm not defending anybody again. Otherwise, then Rótìmí will be justified. Then Rótìmí Awíkókó will be justified if he did not come out to show us his wife. Rótìmí will be justified. Mi ò ṣe fáǹsì Rótìmí, mi ò follow ẹ̀ one of those days mo kàn máa rí post ẹni pé ó sọ̀rọ̀ sí ọ̀rẹ́ ìránṣẹ́ ilé ó sọ̀rọ̀ sí ìránṣẹ́ ilé ló sọ̀rọ̀ sí. Lẹ́yìn bá fẹ́ proof ẹ̀ guilty ẹ̀yin fúnra ilé ẹ̀ka máa jáde pé kò rí bẹ́ẹ̀ o gbogbo àwọn tí Rótìmí fẹ̀sùn kàn sí ọkọ̀ tó jáde nínú wọn. Báwo làwọn ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé tí wọ́n sọ kò rí bẹ́ẹ̀ báwo ni? No entity. No, it's not possible. Because of only Professor Mojo. Allegation ọ̀rọ̀ obìnrin àgbèrè ìṣekúṣe náà ni wọ́n fi ṣe gbogbo yín. Only you. Many of them are not coming out. Tell me why they are not coming out. Tell me. Okay, they want to keep silence. Come on, the Bíbélì come on, dáwọ́ èrò. Àti sẹ́ta oníkẹ́ dáwọ́ èrò kó lè mọ̀ pé tó ń ṣe ó dà. Ẹ̀ẹ́dẹ̀dà lónìí yẹn, ipò tẹ́ wà, ó ga fine, come about rubbish yìí wálé fine. But there should be somebody that will come and represent you. Bíbélì wípé bí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá wọ̀. Sọ̀rọ̀ Ọlọ́run máa gbèjà yín fine. Bàbá àṣẹ òní tó mi wò, ó jáde with boldness. Ó dẹ̀ sọ pé kò rí báyìí. Kò sẹ́ni tó lọ́rọ̀ bàbá àṣẹ òní lẹ́nu pé ó ti wà burúkú kan, ó wà burúkú kan sí.
because he's coming out with boldness. And you know, he started with boldness. Baba Adeboye the other time, they lay an allegation on him. He came out to say, I'm sorry. Say, Baba Adeboye Lord. Come out to say you are sorry if you are guilty. I am not defending Palapala anymore. Jáde kó wá fìyàwó ẹ̀ gbogbo ayé. Kilode now. Kò sí member kankan, kò sí PA kankan, kò sí minister kankan tó bọ́ síta wá sọ̀rọ̀ pé. Mo post fídíò kan níbi tí mo ti ń gbé gbogbo àwọn pásítọ̀ CAC rèé fún wípé wọ́n dákẹ́ wọn lè sọ̀rọ̀ tá a dẹ̀ ń wá odidi èèyàn pẹ̀lú ọmọ ẹ̀ mẹ́ta tí í ṣe Ìyábọ̀ Yẹmisí Òbí tó bá jẹ́ ọmọ ẹ̀sìn Ọládélé tó bá jẹ́ ọmọ any one of you tó wà lókè tó bá jẹ́ ọmọ Abíára tó bá jẹ́ ọmọ Ezekiah tó bá jẹ́ ọmọ gbogbo yín pátá ló sọnù ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ lélẹ̀ mo wá fi tara mo fi post fídíò yẹn ṣùgbọ́n gbà tí mo wá rí fídíò bàbá mi yìí nínú Olúwa Prophet AJ Lawal mi ní wá yín tísà ẹ dàgbà ẹ dògbò fídíò yìí ló mú kí n lọ delete fídíò mi yẹn torí wípé ẹ sí lára wọn torí wípé ẹ ti fi hàn wípé purọ́ níyì ẹ̀tẹ̀ ló ń mú wá ẹ ṣe tẹ́ jáde ṣé wá rí ó kàn ṣì ń dùn mí wípé àwọn nǹkan tó ṣì wà lọ́wọ́ mi ẹ fẹ́ mọ̀ ṣé tí ìránṣẹ́ Ọlọ́run tó bá ìbejì sùn tí wọ́n àlẹ́jì pò bá ìbejì sùn Táíwò àti Kẹ́hìndé lórí ibùsùn kan náà nígbà táwọn ọmọ yẹn gun tiẹ̀ tí ì pé adult ṣé òun lè fẹ́ sọ ni ṣé èyí tó bá yàwó lé sùn lè fẹ́ sọ ni lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé èyí tó lu ọmọ lọ́mọ tí ọ̀rẹ́ ẹ̀ tún lé mágùn sí lára ní kẹfẹ́ jẹ́ kí n sọ ṣé CAC pastor tó mọ̀ pé òun ní HIV ṣẹ́rí kéèsì lè máa gùn gan ó mọ̀ pé òun ní HIV ó dẹ̀ ń infect àwọn obìnrin káàkiri kéèsì yẹn náà tó wà lẹ̀ so bàbá mi AJ Lawal ẹ wò màrìwò lẹ́rí ẹ̀ tí ìrọ́pẹ́ agbékòkò tí ì dé ó ń mẹ́yẹ bọ̀ lápò ní àdúrà yín ni pé kí ẹyẹ mọ̀ kù sí agbékòkò lápò ó dúdú ni o ó funfun ni o ó pupa ni o aláwọ̀ kàlánkìnní ni o ẹ ṣáà mọ̀ gbàdúrà kẹyẹ mọ̀ kù sí mi lápò ṣe rí àwùjọ wa tó ti di ewu fún wa ẹ̀ nípasẹ̀ religion yálà Christianity ni tàbí ìṣẹ̀ṣe ni tàbí Islam ni tá a bá dìde papọ̀ tá a jàjà ẹ̀sà and promote truth love and humanity over religions àwọn ọmọ wa gan máa súre fún wa sá ẹ wá dúró tàjẹ̀sílẹ̀ tó ń lọ káàkiri ẹ wá dúró ìfiniṣòwò ṣé ti tàwọn ọ̀ránṣẹ́ ẹ wọ ẹ mọ̀ tí ẹ̀jẹ̀ tí ì tẹnubọ̀ àti ìbẹ̀rẹ̀ wà lára rásà ṣùgbọ́n mo kọ́kọ́ ní kí n dúpẹ́ lọ́wọ́ yín thank you so much for coming out to call a spade àní wà yín tì. pásítọ̀ tó ní ọmọ ọjọ́ tí ò ń ṣe 10,000 ọmọ ìjọ ẹ̀gán tí ò bá tó 20,000 gan pàápàá gan kí àwọn ẹbí ará kó dè ké gbàǹjarè síta wípé kí ló ṣe pẹ̀lú ọmọ wa kẹ́dẹ̀ silent kẹ́ má dáhùn ìyá tó dẹ̀jẹ̀ sójú ọmọ ẹ̀ kó má rí ọmọ kó má gbúrò anything ṣó dá bẹ́ẹ̀ olórí ìjọ ibo náà ti ń ṣerú ẹ̀ kẹ́dẹ̀ tó dé police station àwọn ti tẹ́lẹ̀ síbẹ̀ dèyìn kò sí nǹkan tó lè ní ojútùú lórí ilẹ̀ yẹn owó náà fi ń ṣe gbogbo everything àwa tá wá ní ẹnu tá lè fi wá ké gbàǹjarè ṣàbá wá sọ pé ó tí o àṣọrọ̀ Yorùbá nation nìyẹn ọ̀rọ̀ ìjọmọ ènìyàn ni. I do everything. I talk about everything about humanity.
anything tó bá ní ṣe pẹ̀lú ìjọmọ ènìyàn, I talk about it. Nǹkan téèyàn bá like òun ló máa ń choose. I don't care. Ó má jẹ́ èèyàn márùn-ún ló wò mí. After all, láti ilẹ̀ èmi ò ń ṣe pé mi ò pèrò, èèyàn ni mo pè. Àwọn tó ń pèrò ọmọ bọ́n ṣe operate platform wọn. Gbogbo wa náà dẹ̀ la mọ̀. Ẹni tó pèrò ọmọ bó ṣe operate ó mọ̀ bó ṣe pọ́n ní kálukú bọ̀, èèyàn ni mo pè. Kó jẹ́ èèyàn 20 ó pè mí. Tó wá fẹ́ ṣe lọ́nà bò mí o mọ bó ṣe lè, but I can't shout, mi ò lè pariwo. I can't shout, mi ò lè pariwo. Bóyá nǹkan tó fa ti tèmi nìyẹn, you know? Ṣé mọ̀ pé púpọ̀ nínú wa tó jẹ́ bóyá bí 90% la máa pé gan. Àwọn ò fẹ́ tó bá ti lè sáré pariwo, tó lè ranjú, tó lè máa fẹ́ fún, kó máa fọwọ́ gbá orí, kó máa já orí mọ́lẹ̀, kó máa wò ẹ́ bí ìgbà tó jẹ́ pé kó máa ní àṣẹ́lẹ̀ yìí dẹ̀ tí ní skan ni. Bó ń dùn mọ́ wọn ti wá ń wò ẹ́ gẹ́gẹ́ bí ìgbà tó ń ṣeré, bí ìgbà téèyàn wá ń ṣeré orí ìtàgé. Wọ́n máa fi ẹ́ máa mu, wọ́n máa fi máa jẹ pepper soup nínú ilé wọn náà. Torí irú àwa tá bá ń rọra ṣe kíní yẹn, èèyàn la máa rí àní rérò, bọ̀ àwọn èrò níbi tán máa ń lọ. Now, kọ́lọ́run kò ṣe dá. Mo kí wá lẹ́ẹ̀kan sípa kó bójú ọjọ́ ṣe rí, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín ayé ọpẹ́ ṣé ọlọ́dọ̀ sí inú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́ ló máa fi máa yọ fún wa. Mo rò pé ẹ̀yin náà ti rí bójú ayé ṣe rí. Mo rò pé ẹ̀yin náà ti rí reason tá máa fi jọ máa pariwo wípé a ti máa pe àwọn people yìí síta. Wípé nǹkan tẹ́ ṣe yìí, tẹ́ ń ṣe fáwọn èèyàn yóò ti tó. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo ni, bẹ́ẹ̀ ṣe ń ṣe ìṣọ́ òru tẹ́ ń lọ orí òkè. 3 months, Edmos ojoojúmọ́ tẹ́ ń pariwo, tẹ́ ń ranjú, tẹ́ ń ṣe gbogbo ẹ̀yin. Kò yẹ kí Nàìjíríà wà ní bó ṣe wà yẹn. Ó yẹ kí Nàìjíríà ó yẹ kó ti sún jù bẹ́ẹ̀ lọ. Ìyá bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, kí lẹ rí sí kọ́mẹ̀ntì nǹkan tí àwọn òyìnbó sọ wípé àwọn gbé education wa fún wa, àwọn ṣe this, àwọn ṣe that fún wa. Ṣé tí bá wa fi kọ́mẹ̀ntì sílẹ̀, ẹ má gbàgbé láti bá wa like ètò, ẹ má gbàgbé láti bá wa share. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa pín káàkiri, ẹ bá wa tẹ̀ ṣẹ́ torí ìjọmọ ènìyàn bó ṣe ń lọ nìyẹn. God bless you. Bye for now. One love.